káàbọ̀ sí àkànṣe ètò fún ìsinmi ọpẹ́ fún ti tòní láti inú ìjọ Anglican gbogbo tó wà ní Èkìtì, Anglican Diocese nípínlẹ̀ Èkìtì níbi tá a wà yìí léyìí tó jẹ́ pé bàbá wa lólúwa the most reverend Dr. City Ọmọ́túndé yóò máa darí ètò náà. Orúkọ tèmi ni Ajínrere Báyọ̀ Fámúròtì. Ẹ kú tẹ́tí gbọ́. Ẹgbẹ́ ìsinmi ọpẹ́ tí a kò sí pàṣẹ ní ìlú Jésù ayọ̀ Ọlọ́run ló wà ní. Ẹgbẹ́ ìsinmi Báyọ̀ 194 ní ìlú wa. Psalm 61. Gbọ́ ẹkún mi Ọlọ́run, kíyèsí àdúrà mi. Tàbí lọ sí àpáta tí ó ga jù lọ. Nítorí wọn ni ó fi ṣe ààbò fún mi, àti ilé ìṣọ́ agbára lọ́wọ́ ọ̀tá rẹ̀. Yóò jókòó nínú àgọ́ rẹ̀ láéláé, yóò máa gbẹ́kẹ̀lé ọ̀rọ̀ ìyàgbára rẹ̀. Nítorí pé ìwọ Ọlọ́run ló ti gbọ́ ẹ̀jẹ̀ mi, ìwọ ti fi gbogbo àwọn tí ó bẹ̀rù pọ̀ rẹ̀ fún mi. Ọ̀pá ẹ̀mí ọba mi, àti ọjọ́ ogun rẹ̀ ní Olú bàbá àti ọmọ àti ẹ̀mí mọ́. Yet to our last question. Ayé àjẹkẹ́ ìdíkọ́ yìí. Ẹ̀kọ́ kíkà. Fún ìsìn yìí, Ní a ó rí ní ìyẹrẹ Kristi bí lókùn ti kọ́ sílẹ̀ orí ìkọkànlélógún. A ó kà á láti ẹsẹ̀ ìkọkànlélọ́gbọ̀n. Ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa. Ó sì ṣe nígbà tí Jésù súnmọ́ Bẹ́táánì òun Bẹ́táánì ní òkè tí a pè ní Ólífì. Ó rán àwọn méjì nínú àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ wípé ẹ lọ ìletò tí ó kọjú sí ní nígbà tí ẹ̀yin bá wọ̀ ọ́ lọ. Ẹ̀yin ò rí ọmọ kẹ́tẹ́kẹ́tẹ́ kan tí a so tí ẹnikẹ́ni kò gùn rí, ẹ tú kí ẹ sì fà á wá. Bí ẹnikẹ́ni bá sì bi yín pé èṣe tí ẹ̀yin fi ń tú kí ẹ̀yin tó wí báyìí pé Olúwa ní fi í ṣe.
àwọn tí a rán sì mú ọ̀nà wọn kàn wọ́n sì bá a gẹ́gẹ́ bí ó ti wí fún wọn. wọ́n sì ti tú ọmọ kẹ́tẹ́kẹ́tẹ́ náà. àwọn olúwa rẹ̀ bí wọ́n pé ìṣe tí ẹ̀yin fi ń tú kẹ́tẹ́kẹ́tẹ́ ni wọ́n sì wí pé olúwa ní kìí ṣe. wọ́n sì fà á tọ̀ Jésù wá. wọ́n sì ti aṣọ wọn sí ẹ̀yìn ọmọ kẹ́tẹ́kẹ́tẹ́ náà. wọ́n sì gbé Jésù wá. bí ó sì lọ wọ́n ti aṣọ wọn sí ọ̀nà. bí ó sì súnmọ́ etí ibẹ̀ gẹ̀rẹ́gẹ̀rẹ́ òkè ó lè fi gbogbo ìjọ àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ bẹ̀rẹ̀ sí yọ̀ àti sí fi ohùn rárá ní Ọlọ́run nítorí iṣẹ́ kágbogbo tí wọ́n ti rí ń pẹ́. olùkọ́ni ọba tí ń bọ̀ wá ní orúkọ Olúwa àlàáfíà ní ọ̀run àti ògo lókè ọ̀run. àwọn kan nínú àwọn Farisí ní àwùjọ sì ní fún pé olùkọ́ni lọ́kàn ọmọ ẹ̀rẹ́ wí ó sì dá wọn lóhùn ó wí fún pé wọ́n wí fún yín bí àwọn ọ̀lẹ́ bá pa ẹni wọn mọ́ àwọn òkúta yóò fi gbé sókè. nígbà tí ó sì súnmọ́ etílé òṣìṣẹ́ wo ìlú náà ló sọ fún sí i lórí. wọ́n wí pé ìbáṣepé ìwọ máa lórí ìdè àní ìwọ ohun tí ṣe ti àlàáfíà rẹ ṣùgbọ́n nísinsìnyí wọ́n pamọ́ kúrò nínú rẹ̀. nítorí ọjọ́ gbọ́kọ́ tí àwọn ọ̀tá yóò wá yàrá ká ọ wọ́n sì yí ọká wọ́n sì ká ọmọ ní àbúrò wọ́n sì wọ́ palẹ̀ gẹ́gẹ́ àti àwọn ọmọ rẹ nínú rẹ. wọn kì yóò sì fi òkúta kan sílẹ̀ lórí ara wọn nítorí pé ìwọ kò mọ ọjọ́ ìbẹ̀wò rẹ. èyí ni ọ̀rọ̀ Olúwa.
àwa kí gbogbo wa pé a kú ìsinmi ti ọdún ìsinmi ọpẹ́ èyí tí a ń ṣe lónìí, èyí tí a ń ṣe ìrántí àyájọ́ ọjọ́ tí Jésù Kristi tí ó sọ̀kalẹ̀ lọ sí Jerúsálẹ́mù fún ìmúrasílẹ̀ àkókò tí a fi hàn tó sì jìyà fún gbogbo àwọn èèyàn gbogbo àgbáláyé kí a bá lè ní ìgbàlà. Ìtàn tí ó ṣẹlẹ̀ tí a kọ fún wa lónìí gbogbo wa ni a mọ̀ láti kékeré. But when Jesus was riding on the monkey to Jerusalem and people started singing and at the same time praising and singing Hosanna in the highest. And as some people were singing and dancing and praising him, others were agitating in their spirit, what manner of man is this? Ọ̀pọ̀lọpọ̀ wa à ń ké Hosanna ní nítorí pé ní ọjọ́ kìíní àná oríṣiríṣi onírúurú èèyàn ló wà. People, some acknowledge God and acknowledge Jesus on that day as the king, while others just join them. Some praise him with holy heart, while others did it hypocritically. And the same thing is still happening in our midst today. Àwa náà bó ṣe ṣẹlẹ̀ nígbà Jésù, àwa náà la turn back tá a tún sọ pé ẹ̀kan mọ́ àgbélébù. Oríṣiríṣi ọ̀nà la nígbà tá a fi ń kan Jésù mọ́ àgbélébù lónìí. Ọ̀pọ̀lọpọ̀ kì í ṣe pé bóyá a deny Jésù, a sẹ́ Jésù. Ṣùgbọ́n nígbà tí a fẹ́ gẹ́gẹ́ bí ẹnì kọ̀ọ̀kan tí a bá ń dẹ́ṣẹ̀ indirectly à ń sọ pé ẹ̀kan Jésù yìí máa gbélébùú pé iṣẹ́ tó wá ṣe kò tí ì ṣe tó. Lẹ́yìn ìrúbọ yìí lórí igi àgbélébùú kò tún sí ìrúbọ mìíràn tó tún jù yẹn lọ. Lẹ́yìn eléyìí àwa gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run a nílò ìrúbọ kankan mọ́. Tí a bá wo ẹsẹ̀ tí wọ́n kà fún wa nínú ìwé Luke, Jésù ń rán àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ láti lọ mú kẹ́tẹ́kẹ́tẹ́ tí ẹnikẹ́ni kò lò rí. Ọlọ́run Jésù tàbí Ọlọ́run nígbà tó bá máa lo ènìyàn kì í lo àwọn tó jẹ́ pé wọ́n rí paru-paru. The best ni Ọlọ́run fẹ́ lò nínú ayé wa. Kẹ́nikẹ́ni fún olórí ó signify holiness for God to use you either as a congregation member or as a pastor. You must present yourself holy for the Lord, for God to use you. And ilé tó dẹ̀ ṣẹlẹ̀ nìyí, kẹ́tẹ́kẹ́tẹ́ tí ẹnikẹ́ni kò lò rí òun ni Jésù ń lò. Ẹ dẹ̀ rí i pé kẹ́tẹ́kẹ́tẹ́ yẹn ó jọ̀wọ́ ara rẹ̀ sílẹ̀, which is a sign of humility. Bẹ́ẹ̀ ni a rí ọ̀pọ̀lọpọ̀ wa lónìí ìwà ìgbéraga, ìwà ìfihàn pé ṣé ẹ mọ̀ pé mi ló wà ń bẹ̀ ni. À ń ṣe ju ara wa lọ. Pàápàá nínú ìjọ Ọlọ́run, ọ̀pọ̀lọpọ̀ àwọn àlùfáà tàbí pásítọ̀ ló jẹ́ pé wọ́n ń ṣe àfihàn ayé wọn. Ìṣẹ̀ kan fi Jésù hàn, ara wọn ni wọ́n fi hàn. Àwa ni bàbá dis, àwa ni bàbá dis. Tí a bá gbàdúrà fún ọ, àìsàn rẹ máa lọ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kẹ́tẹ́kẹ́tẹ́ yóò ṣe bẹ́ẹ̀, ó mú ìwà ìrẹ̀lẹ̀, ó mú ogun wọ̀. Iyì àti ẹ̀yẹ tá a fún Jésù lọ́jọ́ kìíní àná, kẹ́tẹ́kẹ́tẹ́ yìí ní àǹfààní láti pín nínú rẹ̀. Ṣùgbọ́n lónìí ọ̀pọ̀lọpọ̀ wa máa ń fi ara wa hàn láti ní iyì. Àfi Jésù, àpa Jésù kì í sí apá kan. Ẹ̀mí ìrẹ̀lẹ̀ pélé ni Ọlọ́run fẹ́ fún oníkálùkù wa. Let us all lift the royal banner, preaching and defending Christ whenever we find ourselves. This is a good way to celebrate Palm Sunday, a way in which we devote ourselves not only crying Hosanna today,
and doing another thing in a secret place. Àwa tí a bá ń gbé Olúwa ga ní gbangba, a gbọ́dọ̀ gbéga ní kọ̀kọ̀. Ìgbé ayé wa ó gbọ́dọ̀ máa kọ orin Hòsánà lójoojúmọ́ ni. Kí àwọn èèyàn ní ayé wa wọ́n rí pé ayé yìí, ayé tí ó ti ní ìfọwọ́kàn Jésù. Is Jesus truly the King and Lord of your life? Can the people you interact with conclude that you come in the name of the Lord and be of blessing to their life? What aroma or impression do you leave around those who come in contact with you? Do they have good memory after you might have left or not? Remember, blessed is he who comes in the name of the Lord. Let us sing and praise the Lord Jesus and express our love to him by living holy life and supporting the gospel of Christ by giving our lives, our time, our talent and treasures to him. For Jesus is a gift to the world. The Bible says that God so loved the world that he gave his only begotten Son, that whosoever believes in him will have eternal life. But to you, are you a gift of blessing or a treasure to people around you? But nǹkan tí mo wá rí ni wípé nígbà tí Jésù ń sọ̀kalẹ̀ tó dé orí òkè tó ṣíjú wo ìlú Jerúsálẹ́mù tó fẹ́ lọ bùkún, Bíbélì sọ fún ẹ pé ó ní nígbà tí ó sì súnmọ́ etílé, ó ṣíjú wo ìlú náà, ó sọkún sí i lórí. Àwa tá a pera wa ní Kìrìsìtẹ́nì tí a ń ṣe àjọyọ̀ Palm Sunday lónìí, a lè máa rí ara wa rẹ́rìn-ín ìjẹ́ Ọlọ́run rí ọ sọkún. Bí a ṣe wà nínú ìhámọ́ yìí bẹ́ẹ̀ náà la rí ọ̀pọ̀lọpọ̀ tó ń hùwà ìbàjẹ́. Àpapọ̀ wàhálà wa ní orílẹ̀-èdè yìí. Mo wá ń wọ́dà pé tí òpin bá wá dé tá a gba àwọn àyànfẹ́ lọ, tí Ọlọ́run wá tú ìbínú rẹ̀ sínú ayé, báwo ló ṣe máa rí? Ọlọ́run ò tí ì tú ìbínú rẹ̀ sínú ayé, only one virus ló da gbogbo ayé láàmú tó jẹ́ pé àní solution. Ẹ wò bí àwọn alágbára ṣe ń ṣubú tí ohun ìjà sì ń ṣègbè. World power gan fúnra ẹ̀ tán sọ pé they are advanced in science and technology. Wọ́n tí ì rí solution sí just one virus tó trouble gbogbo àgbáláyé. Because of one virus, the whole world is now shut down. The economy is in shambles. And tí solution ò bá dé láìpẹ́ láìjìnà, we don't know what it will become the whole world. The whole world will collapse totally. Just one virus today. And it is because a ti pa ẹ̀mọ́ Ọlọ́run tì. Bí ọ̀pọ̀lọpọ̀ wa bí a ṣe pa ẹ̀mọ́ Ọlọ́run tì, ìwà ìbàjẹ́ kún inú ayé, ó kún inú ayé wa láti from the top to the least, láti gọ́ọ̀mẹ̀ntì pátápátá títí dé òpin àwọn mẹ̀kúnnù, gbogbo wa la kún fún ìwà ìbàjẹ́. And I think this period is a time of visitation of God. The earlier we repent and we come back to him. Kárántì ibi tí a ti ṣẹ̀. Jésù ó ṣíjú wo ìlú Jerúsálẹ́mù, ó sọkúnlé lórí. Ó ní nítorí pé wọn àmọ́ àkókò ìbẹ̀wò wọn. Mo bìlíìfù pé àkókò ìbẹ̀wò Ọlọ́run lélẹ́yìí fún wa ní orílẹ̀-èdè wa àti ní gbogbo àgbáláyé. Tó bá jẹ́ kí a lè wo ara wa wò, ká wo ibi tá a ti ń bọ̀, ká wo ipò tá a wà nísinsìnyí. Nítorí if there is nothing to check us now, I wonder what will become of the whole world at the end of the day. A ti kọ ìmọ̀ Ọlọ́run sílẹ̀. Even those people that are calling themselves the Western power, ẹ̀ẹ́rì wọ́n ti kọ ìmọ̀ Ọlọ́run sílẹ̀. Ibẹ̀ ni ẹ̀sìn ti wá, Christianity ti wá, ṣùgbọ́n lónìí wọ́n ti pa Christianity jù. Ọkùnrin sókùnrin kò jọ wọ́n lójú. Mo wo fíìmù kan láìpẹ́, mo
mo rí tó jẹ́ pé ní àwọn lesbian wọ́n ń celebrate tẹ bá rí bí àwọn oríṣiríṣi ìranù tí wọ́n ń ṣe how will God be happy láti máa wo àwọn èèyàn tó dá láti máa ṣìwàwò no wonder ní àkókò Enoch ó ní bíbélì sọ wá pé ó ní inú Ọlọ́run bàjẹ́ pé òun dá ènìyàn mo dẹ̀ mọ̀ pé ara present generation wa inú Ọlọ́run máa bàjẹ́ sí wa and that is why we are experiencing what we are experiencing today. How long will Jesus cry upon us, upon nations? Bíbélì sọ fún wa nígbà tí Jésù ń sọ̀kalẹ̀ lọ Jerusalem tó ó ṣíjú wo ìlú náà ó ló sọkúnlẹ̀ lórí pé ìbámọ̀ láti mọ̀ pé èyí ni àkókò ìbẹ̀wò rẹ ó ṣókùnkùn fún wa. Ìbínú Ọlọ́run ò tí ì dé o gbogbo ìlú kan gbogbo ìdí nìyí tó jẹ́ pé a gbọ́dọ̀ kíyè sára ìgbà tí àrùn títí ilẹ̀ Israẹli dé ní 70 AD it was terrible, very very terrible. Àkókò tí Jésù ń ṣe léyìí bíi 30 or 33 AD ni so bíi 40 AD later ni total destruction dé. Ní àkókò yìí Ọlọ́run ń bojú wo orílẹ̀-èdè gbogbo inú rẹ̀ bàjẹ́. What we are experiencing is just a teaching of what will happen after rapture. Ó fẹ́ kí a lo àkókò yìí àkókò Palm Sunday ọdún yìí láti wo ara wa ká sì gbé ìgbésẹ̀ tó yẹ. The only thing that we need at this time as solution to the problem is giving our life to Christ. Ó ní gbogbo wa la ṣáà ti ṣẹ̀ kí a sì kùnà ògo Ọlọ́run. Ó ní kí ni èrè ẹ̀ṣẹ̀ tá à ń dáwọ̀n ní ikú ni. Ó ṣùgbọ́n bí àwa bá jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ wa kí a ronú padà kí a jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ wa ní olóòótọ́ àti olódodo ní o láti dáríjì wa àti láti wẹ̀ wá nù kó nínú gbogbo àṣeyọrí wa. Today the Lord has need of you, and all you have has been happened to the donkey. The donkey submitted himself, so submit yourself and be a tool in the hands of God to propagate the gospel. Ṣùgbọ́n kí Ọlọ́run tó lè lò ẹ́ bí donkey o, you must glorify yourself. You must make yourself holy. The hope you have in Him will determine how much of your heart you allow Him to possess. He desires to make every heart His hope, but will not force it upon you. Lónìí bí a ṣe ń ṣe ìrántí ọjọ́ ìsinmi ọ̀pẹ tí Jésù gòkè lọ sí Jerúsálẹ́mù ṣé a ṣetán láti jọ̀wọ́ ayé wa fún kó lè lò wá fún ìran yìí kí ìbínú ìsinsìnyí kó lè ká kúrò lórí wa kí ìbínú tó ju eléyìí lọ kó má bàa wá sórí orílẹ̀-èdè wa ní ọjọ́ iwájú. Ẹ jẹ́ kí a gbàdúrà. Bàbá wa ṣe là ń dúpẹ́ lọ́wọ́ rẹ fún oore ọ̀fẹ́ tẹ́ fi fún wa láti wà láàyè fún irú àkókò bí eléyìí. Àwa bẹ̀bẹ̀ lọ́dọ̀ rẹ Olúwa oore ọ̀fẹ́ tá a fún gbé ìgbésẹ̀ àti láti ṣe àtúnṣe fún ìwà ìbàjẹ́ tó wà láàárín orílẹ̀-èdè wa ní ìpínlẹ̀ wa àti ní ìlú wa àti láàárín ìjọ rẹ ní àkókò yìí. Irú oore ọ̀fẹ́ bẹ́ẹ̀ Olúwa fi fún wa bí a bá sì ṣe ń gbé Olúwa dáríjì wa wẹ̀ wá mọ́ rán ìgbà padà sí rere fún wa. Èyí àti ọ̀pọ̀lọpọ̀ àánú rẹ ni àwa bẹ̀bẹ̀ fún ṣé fún àjò bá ṣe béèrè lọ nítorí ọlá ńlá ọmọ rẹ Jésù Kristi Olúwa wa. Bàbá olórí ọ̀fẹ́ a dúpẹ́ lọ́wọ́ rẹ lọ́pọ̀lọpọ̀ fún ọjọ́ ìsinmi ọ̀pẹ òní. A ti gbọ́ ọ̀rọ̀ rẹ bàbá, gbogbo ògo ọlá ìyìnlá fún ọgbà ọpẹ́ wa fún orílẹ̀-èdè yìí tó jẹ́ kó parun
nítorí pé nípa rẹ̀ ni àfipá wá run. Bàbá gba ọpẹ́ wa, àwa bẹ̀bẹ̀ lọ́dọ̀ rẹ o. Àánú ńlá la fẹ́ ní orílẹ̀-èdè yìí fún ẹnì kọ̀ọ̀kan wa, fún gbogbo àgbáyé. Bàbá wa ṣàánú fún wa. Àìsàn coronavirus ẹ bá wa fòpin sí. Tọ́nú ọlọ́run èmi tí ń jọ̀wọ́ ayé rẹ̀ fún ọ tí kì í jì kò ní nípa lórí rẹ̀, ìjì ẹ tó ń bọ̀ tí ò ní nípa lọ́wọ́ ẹ wá gbé wa wá. Ẹ tún wa ṣe. Ibi má jẹ́ wọlé wa. Ẹ bá fún ìjọba wa ẹ̀mí máa darí wa. Ìjọba ọlọ́run là ń lépa àtàwọn má jẹ́ ká pàdánù rẹ̀. Ẹ̀mí mọ́ ẹ̀mú wa délé. Ògo ni fún orúkọ yín. Agbàdúrà yìí ní ọlá Jésù Kristi Olúwa wa. Praise the Lord. A ó kọ orin ìparí sí. Kí agbára Ọlọ́run tó gbé èyí ló, kí ipa rẹ̀ kó dì yí mú. Oòrùn ibi kò ní tayé nígbà sán. Òṣùpá àìsàn àti wàhálà kò ní wọ̀ sínú ilé yín. Ó ní ìdí ojú ní ẹni ó fi máa wo èrè àwọn èèyàn búburú kan kì yóò ṣubú lù yín. Bẹ́ẹ̀ ni àìsàn káìsàn kò bá tó orúkọ ara wọn ní corona virus kò ní wọ ọ̀bẹ yìí o. Ẹ̀kúnrẹ́rẹ́ oore ọ̀fẹ́ tẹ́ nílò láti fi ṣe àṣeyọrí nínú ọ̀sẹ̀ yìí àti ní ìyókù ọjọ́ ayé yín ìwà àtúntò yín. Ire àti àánú rẹ̀ yóò jókòó tì yín àti kí ìbùkún Ọlọ́run Olódùmarè ti bàbá ti ọmọ àti ti ẹ̀mí mímọ́ tí ó wà pẹ̀lú yín kó máa bá yín gbé kó sì máa bá yín rìnrìn àjò ayé yín lọ látòní lọ àti títí láéláé. Àkọsẹ́ ìsìn ìtòrí náà láti gbọ́ láti inú ìjọ Anglican tó wà ní ìpínlẹ̀ Èkìtì Èkìtì Anglican Diocese ìjọ Emmanuel Church Cathedral náà láwà látẹ̀kànnì títí ọjọ́ mi tí a tún máa mú àkànṣe ètò bèlè ìwá. Ajínrere Báyọ̀ Fámúròtì lórúkọ tèmi jẹ́ o. Àkọsí mi ọpẹ́ òní o.